His Imperial Majesty, the Arole Oòduà, Àdìmúlà, Ọlọ́fin àgbáyé, Ọlọ́fin ọkọlẹ̀ òtútù ọ̀kọ́tulé ọ̀rẹ́rin, bàbá wa tí wọ́n ṣe ọdún, tí wọ́n ṣe ayẹyẹ, tí wọ́n tún fi àmì ẹ̀yà àti oyè ńlá dá ọmọ wọn lọ́lá. Bàbá wa ló fẹ́ sọ̀rọ̀ báyìí o. Gbogbo dáadáa ẹkú àtàárọ̀, ẹkú àdúrótì, ẹkú fọmọnìyàn ṣe ní gbogbo yìí o. Gbogbo àgbàgbà ọ̀gá ẹni tó wà ní òkè yìí o, ọ̀gùn òkè yìí o, òkè ọlọ́wọ̀, òkè ìdèjì, òkè alára, òkè òòrè ọ̀tún, òkè gbogbo yìí pátápátá. Mo forúkọ gbogbo yín kí gbogbo rí adé tó wà kalẹ̀. Ẹ má bínú, mo tọrọ àforíjì. Àtàrọ̀ ní gbogbo wọn ti dúró, ṣùgbọ́n kò lè yẹ wá jù báyìí náà lọ. Lórúkọ Ajagunlá Oòduà tí gbogbo lágbára òkè àti Erelú tó jẹ́ ẹni tí Ọlọ́run fi sí ìhà ní ẹgbẹ́ òsì wọn. Ọlọ́run Olódùmarè adéwọ̀n fún gbogbo wa láti máa fa ọ̀rọ̀ púpọ̀ torí aṣojú ìyá wa lórílẹ̀-èdè àwọn náà wà bí àwọn ní ìyáàfin ọmọ wa, àwọn ní ìyàwó gómìnà ìpínlẹ̀ Oǹdó, ọmọ Ọ̀ṣun ni wọ́n wálé. Ẹgbẹ́ bá mi pàtẹ́wọ́ fún ìyáàfin Ayédátiwa. Ẹni pé wọ́n rẹwà dáadáa, wọ́n rẹwà, wọ́n wálé. Àwọn náà tí wọ́n ṣaṣojú ìyá torí àrètí ìyá lọ́la. Mo kí wọ́n mi dáadáa. Yèyé mọ̀ rè ní ẹkú gbogbo ògùn ẹkú àdúrótì. Mo kí dáadáa. Mo kí Yèyé Oòduà. Ọlọ́run ló kàn yẹn jẹ́ kẹ́kẹ́ fún wa o. Kì í gbàtà náà láti jọ wà lẹ́nu ẹ̀mí. Aṣáájú ẹ̀rọ òkè náà o, ẹ ṣe. Àwọn ìgbẹ́rù pọ̀ mọ́ torí pé àlejò tó wá àti sẹ́nẹ́tọ̀ tó ẹ̀kọ́ jẹ́ kí sákàkiri láti àwọn ní òkú sẹ́nẹ́tọ̀ bí ogún. Yèyé mo lè rí gbogbo ẹ̀ kábíyèsí ọlọ́wọ́ náà rí. Bàbá méjì nìkan ló wà bí sákìrì lọ́tún lọ́sì lọ́tún ohun ní wọ́n fẹ́ á. Àwọn ọba láti àríwá wọ́n lé ní mẹ́wàá, ọkọ̀ tó gbọ́ ọgbọ̀n láti bàbọ̀ ó dákú. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ kàdúgbà lọ́wọ́ Ọlọ́run lọ́jọ́ òní. Wọ́n jẹun látàárọ̀, gbogbo ẹ̀ṣá àṣẹ ọlùkọlù, ẹ̀yin náà lè tó bẹ́ẹ̀. Wọ́n máa yẹ iná ni kò ní yẹ̀ sílẹ̀ fún yé o. Gbogbo ẹ̀dá wọn lé amayọ ṣe ẹ̀yìn ṣubú ẹ̀yìn dànù. Gbogbo ayé òní lù fún ijó. Gbogbo tẹ̀fọ́ síláyé ọ̀nà àgbàbẹ̀ lọ. Oyè kẹ́kẹ́ àti orílẹ̀-èdè náà bí yí. Ìyàwó àwọn orílẹ̀-èdè tún lọ. Àwọn ní obìnrin àkọ́kọ́ nípínlẹ̀ Oǹdó. Mo ní ó yẹ káwọn ọmọ wà nílẹ̀ nì. Ọ̀la la máa ṣe ti wọn. Lọ́gbà Ọlọ́run Olódùmarè àjọṣepọ̀ gbogbo wa. Á fẹ́ fún àjọpọ̀ fún àwa o. Ọ̀nà yẹn túbọ̀ máa là. Ayé wá jẹ Ajagun lára ìtòrí. Ajagun lára ló gba ọkọ̀ tó tẹ kókó ilẹ̀ gómìnà tó. Òun náà wọ́n dé adé tí wọ́n gbé lójú bẹ̀. Ó yẹ kẹ́kẹ́ yìí, kò tó tó yẹ bí wọn, ẹni tẹ́tẹ́ máa jẹ láì, iyì ló kú fún yí. Ó ní kókó yẹ kẹ́kẹ́ yẹ kú lọ sóòlù, ìṣúra yẹ kábíyèsí dé lóye. Ọlọ́wọ́ nìkan ni wọ́n kó tí wọ́n lẹ̀. Ṣùgbọ́n wọ́n lè ṣàtúnyí, ṣùgbọ́n ẹ ti pẹ́ báyìí. Látàrí ọlọ́run kù yà ìkò nínú nínú, ọdún yá máa là ó. Màá ké kábíyèsí Ọ̀ràngún torí àwọn aláṣẹ ṣe pápákà. Torí wọ́n tún sì ṣètò ẹ̀jẹ̀ pẹ̀lú gbogbo wa. Àwọn èèyàn bẹ́ẹ̀ ti wà bẹ́ẹ̀ náà. Tí Ọ̀ràngún àti gbogbo àwọn orí ayé bá ṣàdúrà fún ọjọ́, ibi tó wà ẹni máa ṣàdúrà fún wọn. Kábíyèsí Ọ̀ràngún, gbogbo tí wọ́n fẹ́ pọ̀ lọ́tún bẹ̀, gbogbo
òun ló bá òrìrì yẹn lọ. Ẹ wá fi ta ọmọ yín lọ́lá lẹ́yìn tó bá ṣe aṣojú yín wípé òun kó ṣe aṣojú gbogbo ọ̀rọ̀ fún àpapọ̀ torí pé alára olọba alára ọ̀rọ̀ kú àti ajérò àwọn ọmọ ìyálẹ̀kẹta náà ni gbọ́dọ̀ jára yíyàn àwọn ọ̀dẹ̀dẹ̀ àgbà àwọn aṣíwájú rẹ̀ káàrọ̀ òkìrì ẹ̀kú wá fi ọmọ ẹ̀yìn náà lẹ́lẹ́gbẹ́ ìṣàṣọ ojú o lórúkọ gbogbo ọlọ́gbà ọlọ́gbà ń bí látara ọlọ́run ló fi màrì ìrìn ní ìlú látara ọgbà púpọ̀ ẹ̀kọ́ máa gba òrìrẹ̀ yẹn àti ojú lọ́wọ́ ọ̀rọ̀ ìlú lọ́wọ́ ló ṣàṣojú wọ́n ṣàdúrà lórúkọ ọ̀rọ̀ lókè àti gbogbo ibi tí gbogbo ọ̀rọ̀ fún wà káàkiri gbogbo bá gómìnà ló wà ní pátápátá láti wá yẹ yín sí ó yẹ yín nígbà ètò ní ẹ̀sìn ẹ̀fọ́ yín ọmọ bàbá bàbá yà ń gbàgbé àwọn ọmọ ìgbà náà wá kálẹ̀ ìyàwó ààrẹ orílẹ̀-èdè ìyàwó ààrẹ orílẹ̀-èdè tó jẹ́ ìyàwó wọn wá sọ̀rọ̀ àwọn ti ijú àti ẹ̀yẹ àfipé ìkìlẹ̀ àwọn bẹ̀rẹ̀ ọ̀dọ̀ ní gbogbo tí mo wúlẹ̀ ní àárọ̀ ọ̀gbọ̀n fún yóò láti bí a ṣe bẹ́ẹ̀ fún yóò ṣe sí wípé tí ò bá wọlé ní ti gbọ́bẹ̀ ẹ ti fojú wálé ẹ ti fi ilé àṣẹ wọ́n ti fẹ́ fún ilé ẹ̀sìn fún ẹ̀ wọ́n ti fi àṣẹ lé lọ́wọ́ adé yìí máa máa pọ̀ sí wọ́n lè pọ̀ sí ẹ̀rọ àwọn àwọn bàbá yẹn o ẹ má yí ilé wa lọ́wọ́ o àwọn àgbàgbà fún yóò ẹ má yí ilé wa lọ́wọ́ o ẹ má yí ilé wa lọ́wọ́ o ọlọ́wọ́ wa bí o bẹ́ẹ̀ni wa bí o ọ̀rọ̀ wa bí o gbogbo tí o wí àmàrọ̀ ó ti ní òṣèlè ló ṣẹlẹ̀ níbẹ̀ tó kọ́ bá yẹn tó láti ṣe ọ̀rọ̀ bú. Ẹ̀dàgúnlá ìlú àbẹ̀rẹ̀lú ẹ̀dàgúnlá kí tó máa sọ̀rọ̀ ọwá jìbò àwọn bá mi ṣẹ̀gbà ìdíje. Kábíyèsí Oòduà ìgbèrè tóbi tó lábọ̀ mo ṣe náà Oòduà mo ṣe bá fẹ́ Ajagunlá ẹni joyè lóbi oyè oníjóná wáyé lọ́rùn ọ̀nà yóò là èyí obìnrin méjì olùkọ ọmọ lọ́fíìsì ẹ̀dí ó kú lórí ní ọ̀pọ̀ rẹ̀ ayé òkùnkùn wá ní ìlú sọwọ́ gbogbo wọn kàkẹ́ ìtawọ́ ìgbàlẹ̀ pẹ̀lú bts dé àgùntàn bts sọ́dà ó yẹ ọlọ́fin jayé ọba ayé ẹni ní báyìí ọba ni wọ́n fi ní jẹ kábíyèsí ẹ ti jẹ Ajagunlá lónìí nǹkan lálá ẹ̀rọ sí èrè yóò ní yẹ ẹ̀rí wọ́n tún owó oṣù ọ̀dà àárín gbogbo kìkìdá ẹ̀yẹ yóò máa yẹ ní o ẹja ńlá ọmọ agbórí làbú àgbọ̀lọ́ ọmọ àfúgbó làbú atọ́mọ̀wọ́ lórúkọ ọ̀fẹ́ kábíyèsí yóò yẹ ní o ọmọ yóò lè sí gbogbo nǹkan yóò lè sí ìbú ọ̀tá òde káyí ẹnẹrẹ ní òkúta ìpé òkúta òde òkà ọ̀sà ìgbìrìgbìrì ló mọ ó yẹ nílé ìlú bí ayẹyẹ bá ń láàrin ìjọba ni wọ́n fi ní jẹ olórí aládé gbogbo ló fi ní jẹ ayé yóò máa lọ ẹnìkan kò fẹ́ ní sẹ́ni kó tuntun àti sáà kò sí ẹ̀kẹ́ká bẹ́ẹ̀ tẹ́tẹ́ èyí tá a rí lónìí àjọ àmẹ́lẹ́nu ọmọdé àṣẹlẹ́lẹ́nu àgbàlagbà lágbé lóhùn nínú àkọ́kọ́ òwúyè ìfẹ́ òye níbi tó tún ti máa wá káyèsí àṣẹ àṣẹ. Wajaguye, wàá rí ìmọ̀ wàá là fún ẹ, tí ọ̀pá ọ̀rẹ́ rẹ̀
bá ti ń kú ọ̀nà máa nà fún ẹ ilé ẹ gbogbo nǹkan tó pọ̀ ní àníyàn láti ṣe pẹ̀lú ọ̀ṣẹ́. Àwọn aṣọ ọ̀gbọ́n tó wà jù wá lọ kó o dẹ̀ tí lè fi tó lọ. Ìyàwó ẹ̀ ló yẹ kí wọ́n káàkiri àti èmi méjì ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ ọ̀rẹ́ àwọn ọmọ mi ọ̀nà àlàfo ni ọ̀rẹ́ àti ìpínlẹ̀. Tí a fi bẹ̀rẹ̀ gómìnà gbogbo ọ̀nà tó bá ń gbé àwọn tó bá ń dénú ẹ̀ la máa fi àdá òwò la máa dé ìlú. Ọba balẹ̀ ayọ̀ wájú ní ilẹ̀ ìlú àpapọ̀. Ní àsìkò tiẹ̀ ọ̀gá ìlú wá jẹ́ tiwa nílẹ̀ ìlú. Kábíyèsí aláṣẹ ẹ̀ṣẹ̀ wọn àṣìpẹ́ lọ́wọ́ wọn. Ilé náà la wà ní ilé la wá àwa la nílé ilé ńlá ẹ̀mí àṣẹ àgbà fún mi. Bóyá Àjàgúnlá ẹ máa fi òye àti owó yẹn ẹjọ́ tó mọ́lẹ̀ bóyá wọ́n lè fọ́lẹ̀ mẹ́rin wọ́n tún ní àwọn ẹkùnrin aláṣẹ ìgbàgbé yorùbá ṣe wọ́n lè ṣe ọba blọọkì àwọn bàbá lóye máa lọ yìí lóye máa lọ wọ́n yẹn lọ.
olóyè Àjàgúnlá Oòduà Àyè. Ìbá ewé àkókò dùn rí, ewé àkókò òwò ewé rí, ẹ̀dùnwó ewé lòdì. Ọ̀nà yà máa nà ọ́, iyì àti ẹ̀gẹ́ ni ewé àkókò máa gbà. Ó máa dá dúró mi, ó máa di ìlú. Ẹ̀yẹ yìí, ó máa yẹ ìwà lọ. Ó ti yẹ ìlú ìkẹsẹ̀. Ó máa yẹ ìlú ìkẹsẹ̀. Gbàgbé yìí o, Àjàgúnlá ti fi àjẹkù olókùn bẹ̀. Ní ìdílé gbogbo ìwúlẹ̀ ní ẹgbẹ́ tó wọ́n ní bóyá máa ṣe tó ní o, ní mo wọ́n ti ṣe máa gbé gbogbo ẹ̀kọ́ fún ayé, bóyá máa pa gbogbo ìyàtọ̀ wọn ní tí àjàgbé lọ́wọ́ ẹni. Agbára náà máa ń gbé máa pọ̀. Gbogbo àgbẹ̀ àwọn ìṣòro ayé. Wáyé lábẹ́ ìṣòro ẹ̀rọ a máa pọ̀ sí o. A ń ṣe láti ṣe ó wà láyé ọ̀sán. Èrèlú Àjàgúnlá ọ̀yà àwọn onílù Àkúrẹ́. Èrèlú Àjàgúnlá Oòduà ọmọ onírìṣà. Èrèlú dé, Èrèlú onírìṣà, Èrèlú onírìṣà. Ó máa yẹ ẹ̀rọ ọmọ ẹ̀kọ́ láwọn ìgbà ẹ̀kọ́ láwọn oṣù yẹ ẹ̀rọ ẹ̀sìn. Bí oṣù kọ́ láwọn ọmọ ẹ̀kọ́ láwọn ẹ̀. Àwọn onílù Àkúrẹ́ ṣe é lọ́wọ́. Onífèrè ọ̀nì ẹ̀yìn lè dúró. Onílù Àkúrẹ́ lákọ̀ọ́kọ́ ibo lẹ́wà. Onílù Àkúrẹ́ ibo lẹ́wà. Wọ́n sì dé o. Tó wọlé Èrèlú Àjàgúnlá ló béèrè fún o. Ọmọ Àkúrẹ́ ni. Ó wà tí ẹgbẹ́ wọ́n ti lọ́ ṣe wọ́n ti lọ́ jáde ọgbọ́n bí. Olórí Adérónkẹ́ ìdajì Àkúrẹ́ ìdajì Ifẹ̀. Onílù Àkúrẹ́ ti jẹ́ wáyé ẹlọ́wọ́ ẹ̀jẹ̀ bá mi sún fún wọn. Ibẹ̀ ń jẹ́ ló ṣe mẹ́wàá síwájú. Ẹlẹ́wọ̀ ẹ̀jẹ̀ bá mi sún fún Onílù Àkúrẹ́. Èrèlú fẹ́ tó sí ìlú Àkúrẹ́. Àníkẹ́ dúró síbẹ̀ yẹn. Ẹ̀múlùkàrẹ̀ wá fún Èrèlú. Ọbẹ̀ tó gidi. Ó ṣẹ́jú méjì ẹ máa kúrùkàrẹ̀ ẹ máa bọ̀. Ẹgbẹ́ ìjọba máa gbà ó, ó kò sàánú àwọn àtìkú èyí ṣá.